bàbá wa ràn mí lọ́wọ́, ó ní láti ràn mí lọ́wọ́ dandan ni, níwọ̀n ìgbà tí kò lẹ́lòmíràn o, ó ní láti ràn mí lọ́wọ́ dandan ni. Ìwọ náà sọ bẹ́ẹ̀, bàbá wa ràn mí lọ́wọ́ o, ó ní láti ràn mí lọ́wọ́ dandan ni o, níwọ̀n ìgbà tí kò lẹ́lòmíràn o, ó ní láti ràn mí lọ́wọ́ dandan. Ṣàánú mi Olúwa, ṣàánú mi alágbára gíga, ṣàánú mi o bàbá, kémi lè ṣe rere nínú ayé. Ṣé mo pọ́n àtọ́lọ́run bá ṣàánú ló ń ṣe rere ní ayé? Ọ̀pọ̀ ló lélele tí ò bá, èmi àti ẹ máa bá sọpá mi, a máa lé ire wa bá, a máa lé ayọ̀ wa bá, ó máa tó wa lọ́wọ́, a máa gbẹ́ kànga débi tó mi gbé wa. Bẹ́ẹ̀ ni a máa gbẹ́ ilẹ̀kùn omi, sọ pé àmín. Ìwọ̀n wa máa gbé ẹja ńlá. Gbogbo rere tán ṣe lórí ilẹ̀ ìlémi àti ẹ máa bá wọn ṣe. Kọrin yẹn pẹ̀lú mi. Ṣàánú mi alágbára gíga, ṣàánú mi o Jésù, ṣàánú mi o bàbá, kémi lè ṣe rere nílé ayé. Ràn mí lọ́wọ́ Ọlọ́run mi o, ọkàn mi fẹ́ràn wọ̀rẹ́ o. Ràn mí lọ́wọ́ Ọlọ́run mi, bàbá má jẹ́ ṣiṣẹ́. Àwọn ọ̀tá mi ní kí wọ́n ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni, jẹ́ kí ẹ̀mí ṣiṣẹ́ kó bà lé gbogbo àwọn ọ̀tá mi. Kó bẹ̀rẹ̀ sí ní ṣe ránhunràhun, kó bẹ̀rẹ̀ sí ní ṣe kọ́mọkànmọ́. Bẹ́ẹ̀ ni, fìyà jọ̀tá lórí ọ̀rọ̀ ayé mi, fìyà jọ̀tá o. Gbogbo ohun tó kóra wọn jọpọ̀ nínú ìmìlẹ̀ òkùnkùn lórí ayé mi, lórí ayé rẹ̀, Olúwa máa fìyà jẹ wọ́n. Ó máa sún àrá pa wọn ni, ó máa fi inú àti àrá tú wọn ká, ó máa yan ogun ẹ̀yìn tì wọ́n, ó máa rán èdè àìyedè sáàrin wọn, wọ́n máa para wọn ni, ọ̀tá mi máa para wọn, ọ̀tá ẹ̀ máa para wọn lórúkọ Jésù. Fìyà jọ̀tá níyàwó, ṣọ̀tá mi rádaràda, Olúwa fìyà jọ̀tá o. Gbogbo ohun tó kóra wọn jọpọ̀ lórí ọ̀rọ̀ ayé mi, fìyà jọ̀tá o bàbá mi, fìyà jọ̀tá níyàwó, ṣọ̀tá mi rédèrèdè. Ìwọ náà sọ fún Ọlọ́run pé Olúwa, mo fẹ́ ìrànlọ́wọ́ rẹ ní gbogbo ìkórìtà ayé mi. Mo fẹ́ ìrànlọ́wọ́ rẹ Olúwa. Níbo ló ti fẹ́ ìrànlọ́wọ́ Ọlọ́run? Olúwa, nínú iṣẹ́ mi mo fẹ́ ìrànlọ́wọ́ rẹ, nínú ìpè mi mo fẹ́ ìrànlọ́wọ́ rẹ, nínú iṣẹ́ ìránṣẹ́ mi mo fẹ́ ìrànlọ́wọ́ rẹ, nínú ìgbéyàwó mi mo fẹ́ ìrànlọ́wọ́ rẹ. Ní gbogbo ìkórìtà ayé mi, Ọlọ́run jẹ́ kí n mọ nǹkan tó ń jẹ́ ìrànlọ́wọ́. Bẹ́ẹ̀ ni, jẹ́ kí n jìfà àánú, ojú rere àti oore ọ̀fẹ́ rẹ. Jẹ́ kí ọkọ mi àtàwọn ọmọ mi, jẹ́ kí wọ́n jìfà ojú rere, àánú àti oore ọ̀fẹ́ rẹ Ọlọ́run. Jẹ́ ká mọ ohun tí ń jẹ́ àtìlẹ́yìn Ọlọ́run. Tì wá lẹ́yìn, má jẹ́ ojú ó tì wá Ọlọ́run. Ọlọ́run tó bá gbẹ́kẹ̀lé ọ láyé, ojú kò ní tì wọ́n. Má jẹ́ kójú tì wá, jẹ́ kójú kó ti gbogbo àwọn abínúkú wa, jẹ́ kójú kó ti gbogbo àwọn orogún ògo tó yí wa ká, jẹ́ kójú kó ti gbogbo àwọn tó ń ṣe lára ògo wa, gbogbo àwọn tó ń bínú ìwà láyé wa, gbogbo àwọn tó ń bínú ìwà láàyè wa, jẹ́ kójú kó tì wọ́n Ọlọ́run. Ìpinnu wọn má jẹ́ bọ́ sí, má jẹ́ ó ṣẹ lórí wa. Ìpinnu wọn jẹ́ ó já sí asán. Gbogbo ohun búburú tó ń rò nípa tiwa, Olúwa má jẹ́ ó ṣẹ. Gbogbo èrò búburú tó fẹ́ gbọ́ nípa wa, má jẹ́ kán rí gbọ́. Gbogbo ọjọ́ tó ti pinnu láti fi wá ṣẹ̀san Ọlọ́run, ọjọ́ náà má jẹ́ ó wáyé. Olúwa, sọ di ọjọ́ ayẹyẹ fún Ọlọ́run. Gbogbo ìlú ìbàjẹ́ tó ń lò, Olúwa má jẹ́ ó dùn. Tó bá dùn àwọn ni kán jó sí, ọmọ wọn ni kán jó sí, ọkọ wọn ni kán jó sí, lórúkọ Jésù. Ọlọ́run máa ṣe ìrànlọ́wọ́, máa wá ẹ̀mí àti ẹ̀rí ní ìhà gbogbo, lọ́nà gbogbo. Nínú ọ̀sẹ̀ tuntun yìí, Ọlọ́run yóò rán ìrànlọ́wọ́ sí wa, yóò rán olóore àti olùrànlọ́wọ́ sí èmi àti rẹ. Ìrànlọ́wọ́ àti olùrànlọ́wọ́ yóò wá ẹ̀mí àti rẹ rí lórúkọ Jésù. Olúwa, ràn mí lọ́wọ́ o. Ìwọ ló lè ràn mí lọ́wọ́ o bàbá. Ní gbogbo ìkórìtà ayé mi, Ọlọ́run rán ìrànlọ́wọ́ sí mi o. Olúwa, ràn mí lọ́wọ́. Ẹni tó bá ràn lọ́wọ́ ló ṣàṣeyọrí láyé. Jẹ́ kí èmi mọ ìrànlọ́wọ́ Ọlọ́run ní gbogbo ìkórìtà ayé mi lórúkọ Jésù. Yóò dára fún èmi àti rẹ. Ọ̀sẹ̀ yìí máa jọ́sẹ̀ ayọ̀ fún wa. Ìbá ti ṣe àwọn ọ̀rọ̀ náà gbogbo. Ire yóò jẹ́ tiwa, ire yóò ṣọ̀gbọ́gbọ́ wa, ire yóò wá wa rí, yóò wá àwọn ọkọ wa rí, yóò wá àwọn ọmọ wa rí, yóò wá iṣẹ́ wa rí, yóò wá ìpè wa rí, yóò wá àyànmọ́ wa rí. Gbogbo tá bá ti náwó gan báyìí, ó máa bọ́ sí ni. Gbogbo tá bá mórí lé báyìí, ọ̀nà máa là ní. Gbogbo àdáwọ́lé wa ó máa yọrí sí rere. A máa lu àlùyọ tó ga nínú ọ̀sẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni, ìwọ̀n wa máa gbé ẹja ńlá. Bẹ́ẹ̀ ni, a máa ṣe kòńgẹ́ ire, a máa ṣe kòńgẹ́ olóore, a máa bá láàánú pàdé. Bẹ́ẹ̀ ni, ìbùkún, ire àti àánú yóò tọ èmi àti ẹ lẹ́yìn lọ́sẹ̀ yìí àti lọ́jọ́ ayé wa gbogbo. A ó sì máa rí ire Olúwa ní ilé alààyè lórúkọ Jésù Kristi. Àmín.